Ìrè ní mògùn ará alágbẹ̀dẹ ọmọ àwòrìn tún rìnrọ ọmọ olúgbọ́n ké nílé bàbá wọn wípé wáńdé ti múrin jẹ àgbẹ̀roko kí o tó orí òkìtì wò yóò mọ̀ pé eyín alágbẹ̀dẹ ò ránrin. Bẹ́ẹ̀ ni o, eyín alágbẹ̀dẹ ò ránrin. Mo tún kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò tí a pè ní Yorùbá Dùn Ká, níbi tí a ti ń ka ìwé Láwuyì Ògúnníran eégún aláré. Ọ̀jẹ́ládé di baálé Arẹ̀kú eégún, ṣe bíbi tá a roko tì sí náà láfàbọ̀ sí. Ojú ìwé kọkànlélọ́gọ́ta ibi tá a dé la ó ti tẹ̀síwájú. Bùkọ́lá Òṣùnwó lórúkọ tèmi. Ṣàró Àmọ̀gá ni mí, ọmọ oníbù ẹja, ṣàró gbágbà ń yàwó àtàrúgbó ṣe lóge. Ọmọ ṣàró ọ̀gbẹ́tòjò tẹ̀rùn oníbù àwọ̀ ọ̀wọ̀ tán ìbú gbogbo ní jẹ́ lómi lómi. Ègé tó gbẹ̀yìn lójú ìwé láti tẹ̀síwájú. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ Arìndúdúyẹmí àti Ọ̀jẹ́ládé. Èyí tá a sì kàgbẹ̀yìn ni pé ta ló kọrù ẹ̀kú eégún ní ìbéèrè tí Ọ̀jẹ́ládé béèrè lọ́wọ́ Dúdúyẹmí. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ máa bá wa fọ̀rọ̀ sórí ẹ̀, ẹ fẹ́ràn ẹ̀, ẹ máa pín kẹ́ ẹ sì máa tẹ̀lé wa. Bí Ọ̀jẹ́ládé ti béèrè lọ́wọ́ Dúdúyẹmí pé kí ó sọ ẹni tí ó kọrù ẹ̀kú eégún tàbí ta ni eégún àkọ́kọ́ ní ilé ayé, ni àwọn òǹwòran bá pa lọ́lọ́ ní ìfetísílẹ̀ láti gbọ́ orúkọ ẹni tí ó kọ́ bọ́ sínú ẹ̀kú eégún láyé yìí kí ó tó di tajá tẹran. Ìdáhùn Dúdúyẹmí sí ìbéèrè náà lọ báyìí. Gbogbo bó o ti ń wí etí mi kò di etí láwo kó fi gbéyàwó ọ̀rọ̀. Irú èyí ló ṣe lòun yan fínà. Èyí tó wí kò já mọ́ nǹkan kan. Bí n bá rí nìyàn tí ó sọ̀dí ayé, mo sọ̀dí ọ̀run f'Olúwarẹ̀. Èmi ọmọ àmọ́ ọmọ okùn ọlá, tẹ́tí kí o gbọ́ ọ̀rẹ́ mi. Gbogbo ohun tó wí ni mo fẹ́ sọ. Èmi ọjà mọ́ ọmọ okùn ọlá tí jẹ́ Dúdúyẹmí. Ológbòjò ló kọ́rọ̀ ẹ̀kú eégún. Ẹ̀sà ògbìn ará ògbójò, òun lẹ̀sà ògbìn. Mo gbágọ̀ mo ta dírẹ́kẹ. Mo jó ranran nínú aṣọ lábala. Àwọn lọmọ ológbìn mọ́lẹ̀. Ọmọ oníké ẹ̀yìn gẹ́dẹ́. Èèkàn fi bí gbọ́ ọ̀rọ̀ bọ́lẹ̀ tí ń bẹ lọ́nà ẹ̀sà. Ike mi kò jọ tọ́ya. Ẹ má ṣe gbé mi fọ́ya. Gùkàn ẹ̀yìn mi kò jọ tó ṣá. Ẹ má ṣe gbé mi fòṣà láwẹ̀. Ike mi wá dike àmúṣẹ ìyẹ ọmọ oníké ẹ̀yìn gẹ́dẹ́. Eégún di mẹ́fà lóde ògbìn ilé. Kí ló ṣe tóbìnrin ò máa wó ṣe? Pàká di mẹ́fà nígbàlẹ̀. Ẹ̀kú ṣe mẹ́fà nígbàlẹ̀. Ẹ̀kú ṣe mẹ́fà mo lòógbó. Ẹ waṣọ eégún bó ṣe lu ká mi lára bí ajere. Ẹ̀kúlé ara ògbìn nígbàlẹ̀. Kí ló ṣe tóbìnrin ò máa wó ṣe? Ọmọ eléégún ṣékété wéré. A kì í fọkọ́ rògbàlẹ̀. Ẹni bá fọkọ́ rògbàlẹ̀, ó ti ṣá bàbá ẹ̀ lọ́kọ́. N ò ní fọkọ́ kan bàbá mi. Tìgbàlẹ̀ṣẹ́, tìgbòròṣẹ́. Eégún tó tìgbòròṣẹ́, aṣọ rẹ̀ á jọ̀pọ̀ ọmọ láǹganran. Èyí tó bá tìgbàlẹ̀ṣẹ́, ara rẹ̀ á jẹ́ kìkì aṣọ. Ẹ̀sà ògbìn ará ògbójò. Ọ̀jẹ́ládé o, ṣó ń gbọ́ làbárè mi? Ológbòjò ló kọ́rẹ̀ kú eégún. Ǹjẹ́ ta ló lágọ̀ náà ni ó sọ fún mi? Ọ̀jẹ́ládé ọmọ ìyá Dùn ní. Bí Dúdúyẹmí ti sọ fún Ọ̀jẹ́ládé pé ológbòjò ló kọ́rù ẹ̀kú eégún tán, ni ó wá béèrè lọ́wọ́ Ọ̀jẹ́ládé náà pé kí ó sọ ẹni tí ó ní eégún gan fún òun. Ní Ọ̀jẹ́ládé bá tún fi ẹ̀sà dá a lóhùn pé ó ṣé mo dúpẹ́ o ọ̀rẹ́ mi àìgbọ́fá láhùn òkè. Dúdúyẹmí ifá kan kò sí ní párá. Èmi náà fẹ́ fún ọ ní làbárè gan-an ni. Ohun tó kúkú bí mi kò nírọ́nú. Ológbòjò ló lé eégún. Kújẹ́ ńlá ará àgbóṣòkun ló láṣọ. Àrè ọ̀jẹ́ ará ọjọ́ wọn. Àrè ọ̀jẹ́ ọmọ àparò kò lówó lọ́wọ́. Ọmọ òṣègbẹ́nà ijú. Òkòyé ń kégún relé. Ará òdi àgbóṣòkun. Àgbò kan mí gẹ̀gẹ̀ ará ọjọ́ wọn. Jẹ́jẹ́jẹ́ ni wọ́n tẹ̀lé lóde ọjẹ́ ilé.
arúgbó ibẹ̀ ní tẹ́tí ẹ̀ kólekóle, àrèsọlẹ̀tẹ̀ ó má tẹ́lẹ̀ ní gìrì, àwọn àjèjì tó tẹ́lẹ̀ ní gìrì, aṣọ abẹ́ mọ́ wọn lórí pẹrẹgẹdẹ, èkuru àkàrà ní wọ́mọ ìnajà, ọpọ́n rébété ní wọ́mọ abógundé jẹun, agbóṣòkun ọmọ agbẹ́gi rébété ṣe láyaba, àrèpágídà sọ́gídé èèyàn, ọ̀tún mi ìgbẹ́gi, òsì mi ìṣọ̀nà. Gbígbẹ́ làwọn gbẹ́ wọn kì í rù, ọmọ ọlọ́mọ ní rúgi, ọmọ adágilẹ́kùn èso, ọmọ apòyíkági àdúgbò, apá ń sáré, ìrókò ń sáré, gbogbo igi oko ní sáré ikú yẹ́tuyẹ́tu. Àrè ọ̀jẹ́ ará ọjọ́ wọn, Dúdúyẹmí ṣó ń gbádùn mi, àbọ̀ rèé o má pòórá bọ̀, bí mo bá parọ́ ó já mi, bí n bá ṣàbòsí ó ṣẹ̀rí ọ̀rọ̀. Bí Ọ̀jẹ́ládé ti sọ ẹni tí ó ní ẹ̀kú eégún pé Àrè ọ̀jẹ́ ọlọ́jọ̀wọ̀n ni ó ní, kí ẹ̀sà ọ̀gbìn ológbòjò tó bá gbé ní Ọ̀jẹ́ládé náà ké sí Dúdúyẹmí pé kí ó sọ fún òun bí òun bá sọ òtítọ́ nípa ìtàn náà. Ìdáhùn Dúdúyẹmí sí ọ̀rọ̀ náà lọ báyìí: lóòótọ́ ni bẹ́ẹ̀ náà ni rọ́kọ́ ló pa Ọ̀jẹ́lánàdé ọmọ Ìyádùn ní ológbòjò ló kọrù eégún. Lóòótọ́ Kújẹ́nrà ará Àgbóṣòkun ló láṣọ, ẹ̀sà ọ̀gbìn ló kọ́ra àgọ́ lákòókò ọjọ́. Ọ̀jẹ́lánàdé ò tẹ́tí o gbọ́rọ̀ ẹnu mi, bọ́dún bá dé nílé ọlọ́jọ́ wọn, ọmọ Kújẹ́nrà ará Àgbóṣòkun wọn ayára kóbì, wọn abẹ̀kú eégún. Bájọdún bá kò nílé ọlọ́jọ́ wọn, ọmọ Kújẹ́nrà ará Àgbóṣòkun wọn ayára kóbì, wọn ayára bẹ̀kú eégún. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lológbòjò ó dọ́dọ̀ wọn, ló bá kọ́ wọn pé wọn ó máa ró aṣọ. Òun lẹni náà tó kọ́ ró aṣọ ní gbàgede nílé Àrè ọ̀jẹ́, ọmọ apàrókò ní owó lọ́wọ́. Èyún ní gẹ́dẹ́ǹgbẹ́ni níhà ògbójò, ológbìmọ̀lẹ̀ ọmọ oníkéré, ẹ̀sà ọ̀gbìn ará ògbójò, ìyànmúlòdè ògbìn ilé. Ó múmúmú, ó pa olóhùn, ó pa ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn 6. Iṣu pẹyin kò ta, àgbàdo tapẹ́ kò gbó, ọmọ gégúnmú ọmú gbẹ, odò gbogbo wẹ̀wùràwé, akérèmọdò kóhùn gbẹ. Àgbààgbà 7 òde ọ̀gbìn ilé, wọ́n dáná wọ́n sun kókò lẹ́sà, wọ́n dáná wọ́n sun kókò láàrin oko, wọ́n jẹṣu tán wọn kò rómi mu. Wọ́n ní kéégún kìíní ó wá lọ sódò kó rèé pọnmi, ó ní bóun bá lọ tán wọn ó gbàgọ̀ lọ́wọ́ òun, iṣẹ́ awo kò pé méjì. Wọ́n ní kéégún kejì ó wá lọ sódò kó rèé pọnmi, ó ní bóun bá lọ tán wọn ó gbàgọ̀ lọ́wọ́ òun, iṣẹ́ awo kò pé méjì. Wọ́n wí títí dórí 7. Wọ́n ní kéégún keje wá lọ sódò kó rèé pọnmi. Ìgbà téégún keje dódò láti pọnmi ló bá kú sójú omi. Wọ́n ní kíyàwó ẹ̀sà ọ̀gbìn kó wá lọ sódò rèé pọnmi, ló bá béégún tó kú sójú omi, ló bá yọ̀ tẹ̀rẹ̀, ló bá lágbè mọ́lẹ̀. Òun nígbà òkú tí wọ́n ń fọ́ lóde ògbìn ilé. Bó ti fágbè mọ́lẹ̀ tán léégún ọ̀hún bá dìde lójú omi. Àwọn ẹ̀sà ọ̀gbìn ará ògbójò: Ọ̀jẹ́ládé ò ṣó ń gbọ́rọ̀ ẹnu mi, bí n bá parọ́ ó já mi, bí n bá ṣèké ó ṣẹ̀rí ọ̀rọ̀, ṣùgbọ́n má jẹ́ ká ṣeré gbàgbé àfàrà ọjọ́ ń lọ. Bí Dúdúyẹmí ti béèrè lọ́wọ́ Ọ̀jẹ́ládé pé bí òun bá parọ́ lórí ọ̀rọ̀ náà kí ó já òun, bóyá kìí ṣe ẹ̀sà ọ̀gbìn ológbòjò ló kọrù eégún, ní Ọ̀jẹ́ládé náà fẹ̀sà dá lóhùn pé Dúdúyẹmí ò ṣe bẹ́ẹ̀ lọkùnrin ṣe bí ìyànjú lọmọkùnrin gbà, dákun má jẹ́ ká ṣeré gbàgbé àfàrà. Dúdúyẹmí ikọ̀ ọmọ okùn ọlá, mo gbà fún ọ tán, mo tún gbà fúnra mi, torí ọ̀gá lẹyẹ ọ̀gá láte tó mẹ́yẹ sílẹ̀ tí ò lè jẹ́ ó lọ. Bí Ọ̀jẹ́ládé ti sọ fún Dúdúyẹmí pé ó yege ìdánwò náà, ní àtẹ́wọ́ ńlá tún sọ lójú agbo pẹ̀lú ìkan sáárá tí ó ga sí Dúdúyẹmí.
ṣùgbọ́n bí ariwo náà ti rọlẹ̀ ní Dúdúyẹmí náà fi ẹ̀sà béèrè lọ́wọ́ Ọ̀jẹ́ládé náà pé Ọ̀jẹ́ládé o tẹ́tí máa gbọ́rọ̀ ẹnu mi, gbogbo wa ló mọ bí eégún ti wá, gbogbo wa ló mọ bí ọ̀jẹ̀ gbèsè tá a fi ń jẹ́lẹ́gún, okùn kò ní gún gungun kó má níbi a ti fà á wá. Yorùbá ni ọ́, Yorùbá lèmi, ìṣẹ̀dá ewé ń bẹ lórí igi, ìṣẹ̀dá òjò ń bẹ ní sánmọ̀ rẹ̀ tó dákẹ́ jẹ́jẹ́. Níbo ni Yorùbá ti sàn kalẹ̀ tí wọ́n fi kárí ayé? Ọ̀jẹ́ládé dá mi lóhùn, ìwọ ni ń bá wí. Bí Dúdúyẹmí ti béèrè ibi tí àwọn Yorùbá ti ṣẹ̀ lọ́wọ́ Ọ̀jẹ́ládé ni Ọ̀jẹ́ládé náà fèsì pé gbogbo tó ń wí ni mò ń gbọ́ ọ̀rẹ́ mi. Àwọn àgbà kóróbójó finú igbó ṣelé, àwọn òkété forí òkìtì ṣe yẹ̀wò, ìbúrere nílé ẹja, okùn kò ní gún gungun kó má níbi a ti fà á wá. Ṣebí wọlé jí Wándé ìlágbẹ̀dẹ ọmọ Awórin tún rìn rọ, ìrèmọ̀gún ọmọ àyọyọ̀ tí ń gbéégún. Ènìyàn ò lè gọ̀ọ̀gọ̀ọ̀gọ̀ kó má mọlé bàbá ẹ̀, ènìyàn tí ò bá mọlé bàbá ẹ̀ ọmọ ọlọ́mọ ni. Èmi mọ bí Yorùbá ti ṣẹ̀ tilẹ̀ kí wọ́n tó fọ́n ká, gbogbo ẹ láti Ilé Ifẹ̀ ni. Nílé olódò kan ò téréré, nílé olódò kan ò tàràrà, tó ń san wéréke tó ń san wérèké, tó dá ìkùlé òṣìlẹ̀ tó dà bàtà. Aṣá kẹ́kẹ́ wọn ò gbọ́dọ̀ bumú, abàbàjá wọn ò gbọ́dọ̀ buwẹ́sẹ̀. Oníṣọ̀bọ̀rọ̀ ni yóò mú dò náà gbẹ. Ṣọ̀bọ̀rọ̀ mi wù mí, ibi dandan kó máa bá lábẹ́. Ọmọ ojúra bẹ́sà wọn ò gbọ́dọ̀ ṣojo. Àṣẹ 18 ló nífẹ̀ẹ́ kàn. Bó bá kan ẹ̀sán inú, a tún kan ẹ̀sán òde, a kàn òrìṣà kan rìn lọ́tọ̀. Àwọn lèrò àgbo ọmọ ṣòókò, àbútẹ́ni ọmọ ṣòókò kẹyọ̀, àbútẹ́ni ọmọ ṣòókò fojú dabẹ́, àbútẹ́ni ọmọ àdọ́fà kẹyọ. Àbú onífẹ̀ ló làkún, ọba ló ní ṣẹ́ṣẹ́ fún. Bàǹtẹ́gbọ̀ ọ̀rọ̀ ní múfẹ́ wù mí, àpadárí ẹni, apálàdọ̀ ènìyàn. Ogun ojoojúmọ́ ní sú mi lọ, ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. A kì í dúró kíni nífẹ̀ẹ́ òní, a kì í bẹ̀rẹ̀ kíni nífẹ̀ẹ́ òòrè. Bí a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ òní, bí a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ òòrè, ẹbọ ni wọ́n fi Olúwa rẹ̀ ṣe. Kò gan kò bẹ̀rẹ̀ làákíni nífẹ̀ẹ́ Òǹtólú. Páàsì kí wọ́n nífẹ̀ẹ́ a kì í tábẹ́rẹ́, ojú bíntín ni wọ́n fi í wo ni. Èmi wá kí ọba nífẹ̀ẹ́ mú làkún, ọba ní lo ṣẹ́ṣẹ́ fún. Àdìmúlà wọn á là pálàdọ̀ ènìyàn. Dúdúyẹmí bí n bá parọ́ ó já mi, bí n bá sòótọ́ ó ṣẹ̀rí ọ̀rọ̀. Ìtàn tá a bá ń pa tá a lè rọ, ojú ní fi tì ní. Bí Ọ̀jẹ́ládé ti gúnlẹ̀ ìtàn ibi tí Yorùbá ti ṣẹ̀, tí ó sì kí Ilé Ifẹ̀ tí ó sọ pé Yorùbá ti ṣẹ̀ náà ní àkìdélẹ̀, ni Ọ̀jẹ́ládé béèrè lọ́wọ́ Dúdúyẹmí bí òun bá yege tàbí òun kò yege. Dúdúyẹmí bá ń fi ẹ̀sà sọ pé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ó kúkú yege. Gbogbo bó ti jẹ́ ló là sílẹ̀ porogodo, ìwọ Ọ̀jẹ́lánàdé ọmọ àyọyọ̀ tí ń gbéégún. Orí mọ́ògùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀. Bí Dúdúyẹmí ti sọ pé Ọ̀jẹ́ládé yege tán ni àwọn òwòrán kó àtẹ́wọ́ bolẹ̀ tí wọ́n sì tún kan sáárá sí Ọ̀jẹ́ládé pé orí rẹ̀ pé. Ṣùgbọ́n kí ariwo náà tó rọlẹ̀ ni ọba ti ké sí àwọn méjèèjì pé kí wọ́n ṣíwọ́ níbi orò aré tí wọ́n ń ṣe náà. Tọ́ irú aré wo ni wọ́n wá ń ṣe o? Lẹ́yìn tí ọba sọ fún wọn pé kí wọ́n ṣíwọ́ èyí tí wọ́n ń ṣe. Ojú ìwé 73 ìwé eégún aláré láti ọwọ́ Láwuyì Ògúnníran ni. Pátá bá tún pàdé la máa tẹ̀síwájú. Irú eré wo ni wọ́n ń ṣe? Ológbòjò ló kọ́ rẹ̀ kú eégún, kújẹ́ rárá àgbóṣòkun ló láṣọ. Títí pàmì ìta tún pàdé. Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà rèé. Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn ọ̀gá ni mí ọmọ oníbò ẹja, ṣàró gbàgbà ìyàwó àtàrúgbó ṣe lóge. Ṣàró ọ̀gbẹ́ tójò tẹ̀rùn oníbò àwọ̀ ọ̀wọ̀ tán ìbò gbogbo ní jẹ́ lómi lómi. Ìpàdé wa bí oyin bí adùn.